Ẹ káàbọ̀ sí apá kẹta ẹ̀kọ́ tí a ń kọ́ lọ nípa olùrànlọ́wọ́. Orí ètò náà la ṣì wà tí a ń pè ní Kí ni Bíbélì sọ lórí ìkànnì Pupem TV náà ni a wà. So, ẹ jẹ́ ká tẹ̀síwájú. A ti wà lórí ibi tí a ti mú ẹ̀kọ́ wa náà ní Psalm 121 láti ẹsẹ̀ ìkíní sí ìkejì. Ẹ rí i pé a ti gbé àwọn olùrànlọ́wọ́ kan lóríṣiríṣi yẹ̀wò sí àwọn ipò kan. Tá a bá wo gbogbo àwọn olùrànlọ́wọ́ tá a sọ nípa ìyẹn, bó náà ti wá, ọ̀tọ̀ ọ̀dọ̀ Ọlọ́run náà ti wá, Olúwa ló gbé wọn dìde fún àwọn àkókò yẹn. Ìwọ náà, àwọn àkókò kan wà tó nílò àwọn olùrànlọ́wọ́ kan, òun là ń sọ nípa ẹ̀. Mo sì mọ̀ pé bó ti ń fetí sí ọ̀rọ̀ yìí tó ń ti orí ìkànnì wá tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo gbàgbọ́ pé Olúwa yóò gbé olùrànlọ́wọ́ tó tọ́ sí ẹ tó sì yẹ àkókò tó wà, yóò gbé dìde fún ọ ní orúkọ Jésù. Bàbá tó ń tẹ̀síwájú, bá wa tẹ̀síwájú, jẹ́rìí ara rẹ, káyìn ẹ̀ lógo. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. Èyí tó kàn tí a fẹ́ wò báyìí, ó ní olùrànlọ́wọ́ tá a pè ní olùrànlọ́wọ́ tí kò ní lè sùn, olùrànlọ́wọ́ tí ò lè sùn, tí oorun ò wá sí ojú rẹ̀. Bí mo ṣe sọ yẹn, ó ti yé àwọn kan ibi tí a ń lọ. Olùrànlọ́wọ́ náà a ó rí nínú ìwé Ẹ́sítérì orí 6 ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Bíbélì sọ fún wa pé Áṣọ́rísì ò lè sùn ní òru nítorí pé kíni Ọlọ́run fẹ́ lò ẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún Mọ́dékáì. Mọ́dékáì ṣe orílẹ̀-èdè tí Áṣọ́rì jẹ́ ọba sí lóore, especially kò jẹ́ kó gba ẹ̀mí ọba, ó yọ ọba kúrò nínú kù kan tó ṣẹlẹ̀ nígbà náà. Ṣùgbọ́n ọba tẹ̀tí wá gbàgbé ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣùgbọ́n lẹ́yìn àwọn ìpele kan, lẹ́yìn àwọn àdúrà àtàwọn ìgbésẹ̀, Mọ́dékáì ń ṣiṣẹ́ tiẹ̀ lọ pẹ̀lú gbogbo ọkọ̀ ẹ̀. Olúwa wa mọ̀ọ́mọ̀ jẹ́ kí oorun kúrò ní ọkàn ọba àbí ní ojú ọba, kò lè sùn, kò lè wo, títí tó fi ní kó lọ gbé ìwé ìrántí wá tó wá rántí pé kí la ṣe fún ẹni nígbà tó ṣe bàbá ẹ̀. Wọ́n ní kò sí, ó ní ó yá, bó ṣe di pé wọ́n rántí Mọ́dékáì nìyẹn. Gbọ́, kálá ti lò ẹ́ fún, tálẹ́ńtà ti lò ẹ́ fún láti ṣe lóore, ṣùgbọ́n tí ò tiẹ̀ wá rántí ẹ mọ́. Mo sọ ọ́ ní wákàtí ní orúkọ Jésù. Ọba tó gba oorun ní ojú Áṣọ́rísì, ọba tó gba oorun ní ojú rẹ̀ tí ò jẹ́ kó rórun sùn, lórúkọ Jésù yóò gba oorun ní ojú ẹni tó yẹ kó jẹ́ olùrànlọ́wọ́ ẹ, tí Ọlọ́run ti lò ẹ́ fún ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Yóò gba oorun ní ojú rẹ̀, yóò sì wá orí ní gbogbo ọ̀nà, yóò sì rántí rẹ̀ láti ṣe ẹ́ lóore lórúkọ Jésù Kristi. Number 8 ní apá kẹta yìí, ó sọ̀rọ̀ nípa olùrànlọ́wọ́ tó dájú. Òun náà la ó rí ní Psalm 46 ẹsẹ̀ ìkíní yẹn. Psalm 46, olùrànlọ́wọ́ tó dájú. Bẹ́ẹ̀ sọ fún wa pé ó ní Ọlọ́run ní ààbò mi, olùrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Talent tó lè ṣe, òun náà ni Jésù Kristi. Òun náà ni Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tá a kà nípa ẹ̀ ní Psalm 121 lẹ́kọ̀ọ́ pé níbo ni Ọlọ́run yóò ti wá, yóò ti ọwọ́ Ọlọ́run wá tó dàrún àti ayé. Òun náà nílò olùrànlọ́wọ́ tó dájú, tí kì í yẹni, tí kì í jáni kulẹ̀. Ta ló olùrànlọ́wọ́ rẹ̀ tí ò lè já ikulẹ̀ láéláé? Òun náà ni Ọlọ́run. Ó ti wá sáyé, ó ti farahàn nípa Jésù Kristi. Òun náà lẹni tí ó lè tún lè ràn ẹ́ lọ́wọ́ láti kúrò nínú ìkánjú tó wáyé, láti kúrò nínú ìdààmú tó wáyé. Òun nílò olùrànlọ́wọ́ tó dájú láti kúrò nínú ìdààmú èyí tí ó wà yẹn. Mo gbà á ládùúrà pé olùrànlọ́wọ́ tó dájú lórúkọ Jésù yóò ṣàwárí rẹ̀. Ìpọ́njú tó ń là kọjá yẹn, ó tó gẹ́ lórúkọ Jésù. Ó tú sínú ìpọ́njú mọ́. Olùrànlọ́wọ́ tó dájú, Ọlọ́run ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú yóò gbé ìrànlọ́wọ́ náà dìde fún ẹ. Ó sì di òmìnira, ó sì yan Ọlọ́run lógo. Àmín. Number 3 tó jẹ́ number 9 ní ìpele apá kẹta tí a wà yìí. Olùrànlọ́wọ́ tí a fẹ́ wò níbí, olùrànlọ́wọ́ tí a pè ní olùrànlọ́wọ́ tipátipá. Olùrànlọ́wọ́ tipátipá. Kí ni ìta fi pe ní olùrànlọ́wọ́ tipátipá? Ẹ jẹ́ ká wo ìwé Matthew 27 láti verse 32 yẹn sísàlẹ̀. Ọkùnrin kan wà tí a ń pè ní Símónì ti Síríénì. A sọ fún wa pé ó ń lọ jẹ́jẹ́ tiẹ̀ ní àkókò ní Jésù Kristi gbé
ló gbé àgbélébù rẹ̀ tó ń gbé lọ tá à ń fìyà jẹ, ṣùgbọ́n a mú ọkùnrin tipátipá la mú tá a ní kó ṣe kí ni o, kó bẹ̀rẹ̀ sí gbé àgbélébù Jésù Kristi lọ. Mo sọ náà ní wákàtí wọn náà nílò ìrànlọ́wọ́ tipátipá kan tí Ọlọ́run yóò arrest láti bá gbé lára àgbélébù ayé rẹ̀. Ó ràn ọ́ lọ́wọ́ bíi ti Símónì Sírénì, èyí tí ó ràn ẹ́ lọ́wọ́ láti bá gbé àgbélébù rẹ̀, ó yá lọ pàdé ẹ̀ lórúkọ Jésù Kristi. Ọwọ́ agbára Ọlọ́run yóò mú wá fún ọ, yóò sì ràn ẹ́ lọ́wọ́, yóò sì bá gbé àgbélébù rẹ̀ yóò sì di fúfúyẹ́. Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. A ó tún tẹ̀síwájú ní abala kẹrin. Olúwa yóò ràn wá lọ́wọ́, Jésù Olúwa wa, àmín.